onílé bí ẹgbẹ́ èrò ọ̀nà ẹgbà yẹ̀wò. Àdùnní adé ní sọjọ́ ìbí èní ó mọ́pẹ́ wá onílù yìí sì ránlẹ̀ òdìdé jẹ́ akọrin tuntun fọ́mọ akin. Ìgbẹ̀dá ń bẹ láyé làárọ̀ tí iṣẹ́ ọba olú okú ọjọ́ ìbí ọmọ tó dára bí egbin. Ǹlẹ́ ọmọ olówó òdùrú sí ránlẹ̀ òdìdé òjá akọrin okú ọjọ́ ìbí lọ́lọ́ Olódùmarè kó o pẹ́ láyé lágbára Olúwa ìwọ ò ní lùgbàdì àìsàn. Kókókó ẹ kú ojúmọ́ lẹ́yìn o. Ọmọ wù mí ń kọ́ná ó ń bẹ́lẹ̀ ní àbúròde Àdùnní adé tí ránlẹ̀ òdìdé wọlé mi ń ké sí. Òkú ọjọ́ ìbí rọpọtọ bí ọká abọrùn wíwé bí ẹ̀là ìlẹ̀kẹ̀. Ẹlẹ́yinjú ẹgẹ́ Ọmọwùmí sí ránlẹ̀ òdìdé òní tọ́pẹ́ òní gẹ́gẹ́ ní sọjọ́ ìbí ìwọ ó ti sọdún èyí ná lọ́lọ́ Olúwa kó o túṣẹ̀ mí. Òjòrò kó paná èkúrí ọmọ aráyé òní paná fàájì tiẹ̀ kó o pọ́lọ́kọ́rin kése kó o dàgbà bí ará òwúrọ̀. Àgbẹ̀ tí ń gbére pàdé olókun àlùkò tí ń gbére pàdé ọlọ́sà odídẹrẹ́ tí ń gbére pàdé oníwò kó gbére pàdé ìwọ gangan. Òjòrò kó paná èkúrí ọmọ aráyé òní paná fàájì rẹ òní dídàmú láyé lọ́lá Olúwa òní lùgbàdì àìsàn. Ìyá Olúwadámilọ́lá ńlẹ́ òkú oríire ìdùnnú ọkọ adé orí ẹ̀ tó fẹ́ láya ìgbà rẹ tó ti ń dùn yìí Olódùmarè òní jó tán. Bó o bá jí ire gbogbo nǹkó mọ̀ náwó sí ọ ò ní dídàmú fáyé lọ́lá Olúwa ire gbogbo nǹkó mọ̀ sùn ọ bọ̀. Ọmọwùmí sùn ọ lóbìnrin ẹ̀gán ni Àdùnní adé lẹ́wà ó pọ̀ bí nǹkan ilé ọ̀rọ̀ pọ́tọ́ bí ọká eyín fún jowó apẹ́bẹ́kùrẹ́ amọ́lára bí òlù abitan bí afárá oyin ṣètò pọ́tọ́ bí ọká ọmọ àṣetèròǹdò bí abo tòmátì. Ọ̀ṣùngbàgbẹ́ ló fi ń ṣayakọ apọ́nbẹ́kùrẹ́ ọmọ tó dára bí egbin ni ìbámọ́lé bàbá rẹ ni bàbá òdélé bó ṣe bí mo ṣe fẹ́ ni máa sìn ọ́ dọ́ọ̀dẹ̀. Ẹwà ràmọ̀dà yìí ló múlẹ̀ yín wù mí inú rẹ tó ní gangan ló múlẹ̀ yín yá mi lára lọ. Ǹlẹ́ ọmọ olówó òdùrú ọmọ ají pépé ṣeré ará òun wọn kì í ránró àwí mẹ́nu kúrò tòwú ńlé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ni ó Ọmọwùmí jẹ́ ń bọ́ délé. Àdùnní adé jẹ́ ń sáré bọ́ délé Lísàbí ọmọ agbóngbò àkàlà ọmọ òṣìlẹ̀ kò palẹ̀kùn dé ni wọ́n kìran bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ erin jogún ọlá agbójó lọ́wọ́ ogun ńlẹ́wọ̀n ọmọ alákẹ́jọ bí akémọ́jọ́ máke lọ́fà bẹ́ẹ̀ kújọ́ lọ́fà ńlẹ̀ yín wọn ni wọn agbódìdí ẹni. Ǹlẹ́ ọmọ ajógbẹ̀rú mọ́jọ́gbẹ̀kọ ẹrú amọ̀sìn ni ẹ̀kọ́ ò lè sìyàn. Ńlẹ́ mo kí ọmọ agbójó lọ́wọ́ ogun Ẹ̀gbámọ́ Lísàbí ọmọ agbègbè àkàlà ọ̀sán là á sòótọ́ ọmọ ẹja tí ń gbé ní ibú soro ọmọ yúnmùyúnmù lóró ń ké mo kí ọ kú oríire ó ti tọdún èyí ná lọ́lọ́ Olúwa kó o tún sẹ̀ mí. Ìdùnnú Olódùmarè kó mọ̀ ọ́ bọ́ gbé ayọ̀ Ọlọ́run ọba kó ṣèkẹ́ ẹ̀wọ̀ gangan ni wò mí díẹ̀ ráńpẹ́ ná torí bó o ti rí mi gangan lára mi ń balẹ̀ tuntun ṣe pọ́pọ́ ṣinṣin. Ẹ̀yin o Àlàní èyí tó ná kí n mọ̀ lọ́lé bàbá tó bí mi lọ́mọ. Àríyìn lóde àbẹ̀rẹ̀ wo àríyìn lọ́dẹ̀ di abèrè wò abèrè pé ta ló kọrí ewì tó kí ọ sínú àwo gangan ni. Adégbóyèga Àlàní akéwì lèmi ń jẹ́ ilé wa gangan bàbá gbé mímí ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.